olówó kwádùn èmi o àṣẹ ìṣàmọ́dún mo lọ́dọ̀ ayọ̀ ló mọ bá wọn ṣe bá sì mú ní ṣé kí n mọ nìṣó lé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. òòṣà méjèèjì ìwọ wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ọkọ̀ balẹ̀balẹ̀ ogun ni wọ́n mi ń tọrọ lọ́wọ́ ọba. jágbánigbó ni wọ́n mo lè lóde ọmọ rẹ̀ dúró abẹ́ ọlọ́tọ́ ní Ìkòyí ni wọ́n jọba ewé lọ́fà. àgbẹ̀ ni wọ́n kì í gbowó là lọ́wọ́ àwọn ẹni bá gbowó là lọ́wọ́ àwọn kìrìkìrì lábẹ́ gọ́wọ́ wọn. èròjà ní àgbẹ̀ mo ní ṣé kí n kì í lókè ìyanu. mo lè pe ìwọ ọmọ dákọ́dákọ́ ọmọ dábòdábò ọmọ dákọ́dábò. ẹ̀yin ló gbókó ńlá renú gbẹ́rẹ́ ìjà. ẹ̀yin lọmọ òkanlẹ̀kùn kí lọ káàsúnmù. ẹ̀yin lọmọ ìjáwé tutù pọn dọdẹ́mu. ẹ̀yin lọmọ àkìdíkédòdó aládòdó bìrìbìrì. ẹ wọ́n pè mí láládòdó wọn èrò àgbẹ̀ wọn ti já dòdò mi. ilẹ̀ ìwọ ọmọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá ìwọ ìwọ.